káàsán ma. Ẹ káàsán sà. Yes ma. Ẹ jẹ́ bá a parí òwe yìí. Àkùkọ tí yóò bá kọ lágbà. Akọlọmọdé. Akọlọmọdé. Àbí. Ẹ káàsán ma. Ẹ jẹ́ bá a parí òwe yìí. Àkùkọ tí yóò bá kọ lágbà. Àkùkọ tí yóò bá kọ lágbà. Àkọ́ tí ò bá kọ lágbà. Ẹ̀kọ́ ní kékeré. Akọ kékeré. Kò ní. Wọ́n ní àṣà ò ní pè. Àṣà ò ní. Àṣà ò ní pè. Báwo la ṣe máa ń pa àṣà ò ní pè lóòjọ́? Lóòjọ́. Ìjọba àparí òwe yìí. Àkùkọ tí yóò bá kọ lágbà. Àkùkọ tí yóò bá kọ lágbà. Àkùkọ tí yóò bá kọ lágbà. Kò ní ti kékeré kú. Kò ní ti kékeré kú. Ẹ jẹ́ bá a parí òwe yìí. Àkùkọ tí yóò bá kọ lágbà. Àkùkọ tí yóò bá kọ lágbà. Àkùkọ tí yóò bá kọ lágbà. Ẹ káàsán ma. Ẹ káàsán sà. Ẹ jẹ́ bá a parí òwe yìí. Àkùkọ tí yóò bá kọ lágbà. Kò ní ti kékeré kú. Kò ní ti kékeré kú. Ẹ jẹ́ bá wa parí òwe yìí. Àkùkọ tí yóò bá kọ lágbà. Yes sir. Ẹ jẹ́ bá a parí òwe yìí. Àkùkọ tí yóò bá kọ lágbà. Àkùkọ tí yóò bá kọ lágbà. Àkùkọ tí yóò bá kọ lágbà. Tí ìyá ẹ̀ tí yóò kọ lágbà. tí yóò kọ lágbà. Ẹ káàsán ma. Ẹ jẹ́ bá a parí òwe yìí. Àkùkọ tí yóò bá kọ lágbà. Yorùbá máa ń ní àwùkọ tí ò bá kọ lágbà. Ẹ jẹ́ bá a gbóhùn sókè díẹ̀. Àwùkọ tí ò bá kọ lágbà. Nǹkan tó bá ti mú tá àṣà ò bá ti gbé ń kékeré tó bá dàgbà akọ ìyẹn ni pé ó pẹ́ láyé. Mi mọ̀ bọ̀ pé àwùkọ tí ò bá kọ lágbà kò ní àṣà ò ní gbé ní òròmọ ẹdìyẹ kò ní ti. Ẹ jẹ́ bá a parí òwe yìí. Àkùkọ tí yóò bá kọ lágbà. Tí ó bá kọ lágbà. Àkùkọ tí yóò kọ lágbà. Tí yóò kọ lágbà. Tàbí tí yóò bá kọ lágbà. Kankan náà. Àṣà ò ní gbé kékeré. Mi ò mọ̀ yẹn o. Mi ò tẹ́ ẹ mọ̀ mi. Ẹ jẹ́ bá a parí òwe yìí. Àkùkọ tí yóò bá kọ lágbà. Àkùkọ tí yóò bá kọ lágbà. Kékeré ló máa kọ. Kékeré ló máa kọ. Yes ma. Ẹ jẹ́ bá a parí òwe yìí. Àkùkọ tí yóò bá kọ lágbà. Àṣà ò ní gbé ní kékeré. Àṣà ló máa di something. Àṣà ò ní gbé kékeré. Or something. Ẹ káàsán sà. Ẹ jẹ́ bá a parí òwe yìí sà. Àkùkọ tí yóò bá kọ lágbà. Ẹ jẹ́ bá a parí òwe yìí. Àkùkọ tí yóò bá kọ lágbà. Kò lè kọ léwu. Kò lè kọ léwe. Ẹ jẹ́ bá a parí òwe yìí. Àkùkọ tí yóò bá kọ lágbà. Àkùkọ tí yóò bá kọ lágbà. Akọ bó bá dojú alẹ́. Akọ bó bá dojú alẹ́. Ẹ jẹ́ bá a parí òwe yìí. Àkùkọ tí yóò bá kọ lágbà. Àkùkọ tí yóò bá kọ lágbà. Àkùkọ tí ò bá kọ lágbà. Ohun ti kékeré. Kò ń ṣe kékeré kú ni àbí báwo? Àkùkọ tí yóò bá kọ lágbà. Kò ń ṣe kékeré kú. Kò ń ṣe kékeré kú. Ẹ káàsán. Ẹ jẹ́ bá wa parí òwe yìí. Àkùkọ tí yóò bá kọ lágbà. Kò ní. Sọ̀rọ̀ sókè náà, sit down now.
òun kò ní kú ní kékeré. Ẹ káàsán mà. Ẹ káàsán sà. Ẹ jọ̀ọ́ ẹ bá wa parí òwe yìí. Àkùkọ tí yóò bá kọ lágbà Kò ní kú ní kékeré. kò ní kú ní kékeré. Ẹ jọ̀ọ́ ẹ bá wa parí òwe yìí. Ẹ jọ̀ọ́ ẹ bá wa parí òwe yìí. Àkùkọ tí yóò bá kọ lágbà Kò ní kán kékeré. kò ní Kò ní kán kékeré. kán kékeré. Ẹ bá wa parí òwe yìí. Àkùkọ tí yóò kọ lágbà. Àkùkọ tí yóò kọ lágbà. Ẹlẹ́gbà. Àkùkọ tí yóò kọ lágbà. Àkùkọ tí yóò kọ lágbà. Kò ní kán lọ́mọdé ni. Kò ní kọ lọ́mọdé. Ẹ jọ̀ọ́ ẹ bá wa parí òwe yìí. Àkùkọ tí yóò kọ lágbà. Kì í kún kékeré. Ẹ jọ̀ọ́ ẹ bá wa parí òwe yìí. Àkùkọ tí yóò kọ lágbà. Àkùkọ tí yóò kọ lágbà. Ẹ bá wa parí àkùkọ tí yóò kọ lágbà. tó máa kọ ní àgbà àti kékeré ló tó máa ṣàmùṣàmù. God have mercy upon us. Ẹ̀rín ti pààyàn yóò oníkálukú kan sáà ń sọ tiẹ̀. Àkùkọ tí yóò kọ lágbà. Kí ni ìparí òwe yẹn? Ẹ kọ́kọ́ subscribe sí Bembeyeke Comedy ní YouTube yín yẹn. Ẹ subscribe sí Bembeyeke Comedy ní YouTube yín. Ẹ tẹ notification bell option all yẹn. Ẹ share ẹ comment ẹ like ẹ share dáadáa fáwọn èèyàn. Ẹ jẹ́ kó trend dáadáa gidi gan náà. Ká lè tún fi kẹ́kọ̀ọ́ ni. Àkùkọ tí yóò kọ lágbà. Kí ni ìparí ẹ̀? Ìparí rẹ̀ rèé. Àkùkọ tí yóò kọ lágbà. Àṣá kò ní gbé lóròmọdìyẹ. Àkùkọ tí yóò kọ lágbà. Àṣá kò ní gbé lóròmọdìyẹ. Ìtumọ̀ òwe yẹn ni wípé ṣé mọ̀ wípé adìyẹ tó bá jẹ́ ti akọ ẹ̀yìn àkùkọ kò sí ni tó bá jẹ́ pé ó máa dàgbà kò sí bó ṣe wù kó rí ní kékeré ó máa escape ẹ̀ṣá ni orí àkóyọ lọ́wọ́ àṣá ni ṣé mọ̀ pé àṣá sì rèé tí ẹ̀ ní pé kó ti gbé òròmọdìyẹ ọmọ adìyẹ ló ń jẹ́ òròmọdìyẹ tó ìyẹn túmọ̀ sí pé ohun tó bá máa pẹ́ láyé ìyẹn tó bá máa last ó máa last ìyẹn tó bá máa pẹ́ ó máa pẹ́ ni ohun tó bá dẹ̀ máa kúrú ó máa kúrú ni ìyẹn ni pé ohun tó bá máa lọ́jọ́ lórí kò sí ní tẹ̀lé fi wé òwe lẹ́ṣin ọ̀rọ̀ lẹ́ṣin òwe bọ́rọ̀ bá sọnù òwe la fi ń wà Bembeyeke Comedy ní kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ kẹ́ ẹ support wa ń bẹ̀ ohun tẹ́ ẹ bá ní ẹ lè fi ṣàtìlẹ́yìn nítorí àwọn táwa ń bá pàdé káti ẹ̀ tún lè máa fún wọn ní nǹkan kankan fi ṣe kóríyá fún wọn ẹ wò ó ẹ máa gbádùn ẹ lọ lóní Bembeyeke Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi ẹ share ẹ lóní Bembeyeke.